àṣẹ ìsàmọ́dún o àṣẹ ìsàmọ́dún ọdún ọ̀tẹ̀ yìí o àṣẹ ìsàmọ́dún o ìgbàlódé Akérèdé Àjọkẹ́ mo ìbà lọ́dọ̀ ọba tó dá mi sí ayé rà nítorí tá mo ṣe ń ṣe léyìí náà torí Karim Kausara ọmọlára tí sọjọ́ ìbílẹ̀ ní àṣẹ ìsàmọ́dún ọdún dùnú ló sì mọ̀ ṣe àìsàn oníkànrọ̀ ọlọ́run oníjó yìí lórí lẹ́ni ní sọjọ́ ìbílẹ̀ gangan lọ́dún ní mọ́dún ẹ̀rẹ́ lọ́dún òkú ọdún àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe ìgbà rẹ tí ń dùn yí ọlọ́run onígbà rọ́lẹ́kún ọdọọdún láàrin orógbó ọdọọdún láàrin haúsá ọdún ní dé ká mọ́ ṣe rọmọ́bì lórí ìgbà ọdọọdún ní ká mọ́ rí ọ rà ní mo fẹ́ bọ́ délé àwọn bàbá rẹ̀ gangan mo torí elégúdé mo yà ládò mo torí àdòdò tán mo yà lómù ọmọ lára àwọn torí rẹ̀ yà lókè ọ̀dẹ nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ erin tí ń fọlá mi ò ọmọ erin tí ń fọlá yagi ọmọ ìjànàkú jẹ́rí àgbọn sàmùsàmù nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ mo kúlù mi lójú ọmọ àtóbi lóye mo kí ọlọ́dẹ bàbá rẹ̀ òjò pa mí òjò pẹ̀rẹ̀ òjò pàṣà nílé bàbá tó bí ọlọ́mọ òjò tún pa oúnjẹ mo mọ lójó tó pa mí òkúdùn mi ó fẹ́ wá kẹwàá mi nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ dígí ayé o ọmọ dígí ayé o òkè ọ̀dẹ̀dẹ̀ níṣẹ́ lé àwọn bàbá rẹ̀ àṣeyíṣẹ́ mi nínú owó lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba ebi àpẹ́kì lónìí kí ó pè ṣàdúrà fún ẹ pé wòye mi nínú owó nínú ọlá nínú àìkú tí ṣe balẹ̀ yọrọ happy birthday to you wish you long life and prosperity ní.